basi ukini mkulo. Na. Basi hiyo. Bono, humu rijalu wanano rijalu. Kenyani mwenye la wana. Awano simalipi wa nakasila tia tia ba yuko. Enka chungalo. Eni kabati leo kuhilo lirevyo wakosu jama. Ede kwa mwenye masa satoiwa. Kola. Fire kureli ala ye. Jamatu tawhid. Ali jamatu tawhid. Asi leko susha na eno wa. Na. Saba wa alime. Aja ipe khalif turo. Konstitusha kumbelo wa wa. Ya pa mwe ya kode kwa juma. Seti eloto. Kwa kwa juma. Yo wa alime. Amwa atake bemo ibatira ye kwa juma. Suka awata abang watoton, embati watoton ini ati sokwe opo diensi Islam niyo. Tuli osi joto kaka. Tano baba alibai. Kita bito maja soro, onyesi. Taba alibe. Doctor, this is my question. Akuni odolong. Olong bati oleto si yokwe. Atolo iki ati kefani wa Muhammad sallallahu alaihi wasallam kelo ba ki o keto ge ati awon rali ati awon ijore ati gugu yi to wa jiro mo Islam ti o fi jo gbende kolo je ka na ka jo wa nu wa aku oju aku yedun kolo je ase opolopo re lori daada lori ese tolorun kolo ko fun gugu ani atubo tan daada awon aya meta ni ma koko fi bere bo ti e ti le je pe e to gbe microphone fun mi iroyin e ti fe po ju mo fe dide sugbon nigba awon baba ni mo ti mo lo e je ki soro akole to wa waju mi o na ni raddum mufhim ala hujumi sharishatin allati tushannu ala aljamiyat alislamiyyah ad-da'wiyyah al'amila fi nigeria ipani lenumo esi to payan lenumo baba gbe o ba panumo nti o je panumo yo gbo nipa nipa igbogun ti yan to buru igbogun ti ti wa ngbogun ti awon jamaatul islamiyya awi aljamiyatul islamiyya ti won sise soju ona tolorun ti won sise nigeria e soro ti bomi o ti nigeria ni fa mo soro ba ta jo fujuri aya meta ma ko fi bere alakoko nbe ni wipe awon eyan kan won paro nti oda ma aisha radhiyallahu anha olorun si ko wa ni eko npa re oso aya kale to se bara aisha radhiyallahu anha toje ka mo pe iro ni won pa o si de ki a mo ta ni munafiqi ta ni mu'mini o si ko awon muslimi lo si si ofin lori oro aisha radhiyallahu anha nta wa fe lu nbe ni pe ninu suratul nur quran chapter 24 verse 11 Allah so pe innal ladhina ja'u bil ifki usbatun minkum la tahsabuhu sharran lakum bal huwa khairun lakum likulli imri'in minhum maktasaba min al ithm walladhi tawalla kibrahu minhum lahu 'adhabun 'adheem Allah ni awon ti amu ada paro wa awon ijo kan mu yin na ni e ma ma lero wi pe aburu lo ja si fun yin o ore ni igbeyin re ore ni kini ni igbeyin e sugba gbogbo nteni ko kan ba se yo ko gbesan re lodo olodun nipa ise to ba da afi tolo ba sa boju ko kolo ko sa boju ko fun wa sugbe n ba wa gberu gan ri to sa je kekini man kai ni baaki ko mo wi pe iya gban iya to gbangban be fun lodo olodun iti mo fe ke mo ni pe disappointment to ba sele nte reti pe eyan le so to ba so iwa te reti teni ko wu to ba wu o fi n ko yin leko ni eko nla gba ni eleyi o je ewo ti awon sheikh wa ahmedu tiari ewo ti won je ko le fun wa
tele yo ba sele o se se ko je pe a ni gbo aba ni gbo debi won so deun be na si ni awon alaji wa isa kidele ati awon afa wa ti wa joko ore lolorun fi se ore na ni ka se ka kun elekeji olorun ba so yi pe ninu suratu ala imran aya 110 olorun so yi pe كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله الله ني اي مسلمين اي ني ان تولور جو نينو غوغو يجو تو تي ساجو اي ما ان تي لفي لوري ونا ني كي ما باو ان يان لا سي دادا سيسي كيس ما كو فون با باجي وتؤمنون بالله سيتي ني غاغو دودو سولون ọlọ́run ni ti àwọn ti ẹ ṣáájú yín ta fún tíra tó bá yẹ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní kí bá sì lóore fún wọn ṣùgbọ́n mọ́mìnì ń bẹ́nu wọn kò kí ìlọ́pọ̀ jù nú wọn tí túmọ̀ sí pé ìṣe àtúnṣe lórí ilẹ̀ ìfọ ilẹ̀ ìmá ìṣe dáadáa lórí ilẹ̀ ìmọ̀ àìdáàbẹ̀ kú ò ọlọ́run gbé ilé àwọn abùsùn lórí ni kálukú bọ́ba ṣe ní ìmọ̀dé kálukú bọ́ba ṣe lágbára dé ẹlẹ́ẹ̀kẹta nítorí àsìkò ọlọ́run bá ń sọ eléyìí wà nínú etí mọ̀ká lọ́wọ́ ní surat al-imran aya 110 eléyìí wà ní surat al-imran aya 104 àti 105 ọlọ́run sọ pé walitakum minkum ummatun yad'una ila al-khayr wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات واولئك لهم عذاب عظيم الله اني كان وين كان ما بينو يي تي وما غوغي لو سيبي تودا بلو غلو تولون وي كي سي غوغو لا لي سي داوا كو بوسيبل ولتكن منكم امه كان وين جوك كو ما بينو يي تو سي بي يدعون الى الخير وما تقبل سيوري ان تدا ويامر من بالمعروف وينهون عن المنكر وما قاوين لا سيد كون ما سي دادا موسما كفوا بي كون ما سي ايدا واولئك هم المفلحون او ين وجو ني واجو الله اوجو سي اوني ميما ني كما تقبل سي دادا كوسما كفوا ين با باجي كلو حكمه كلو اوغبا توري بين غامي ito ro pe ti oda ni o le je nto da lodo olorun ito ro pe nto da ni o le je nti oda lodo olorun sugbon ta ni yen re ba ti da to si ni ma to ye ko ni olorun o to sona kain na ni to fi mo pe nto da re ti oda lele olorun ba so pe wala takunu kal ladina tafarraqu e ma da ke bi awon eyan to se pe won si ra won yele yele wa ikhtalafu min ba'di ma ja'a min bayyinat lẹ́yìn ìgbà tí ẹ̀rí ti wá bá wọn lọ́dọ̀ ọlọ́run wọ́n ya pa ẹnu wàhùlà ìkẹlẹ́ ọmọ àgbáàbò náà rí àwọn yẹn ni ìyàtọ̀ gbọngbọn bẹ fún kọ́lọ̀ mọ́jà àjọ wà nù wọn. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ ti bẹ́ Nàìjíríà àwọn tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ iná ni àlìjẹ̀mọ̀ríyá tó ní ìsìlámì yẹtù sùnìyà àwọn ẹgbẹ́ tí ẹ jẹ́ ti islam tí ẹ wà lórí sunna nabi sallallahu alaihi wasallam ìyàtọ̀ ọmọ ọbẹ̀ láàrin wọn pẹ̀lú báwọn afá wọn bá ṣe rí àti bí wọn bá ṣe ju ọ́lẹ̀ fún ìfẹ́ ẹ̀tọ́ lọ́hùn tí èsì pé wọ́n ń tẹ̀lé ìfẹ́ ẹ̀lú tara wọn. Àwọn jẹun ìyàtọ̀ yìí gbogbo wọn pátápátá gbólóhùn tẹ́ rí ẹlù fún wọn tẹ̀ǹbìmọ́ tó ń la àzá jama tó gbé ètò kalẹ̀ láti ṣiṣẹ́ fúnṣe ọlọ́run ni wọ́n yìí ṣe àwọn ìjọ ẹlẹ́yẹmẹ̀yà tẹ́ǹ gbé àwọn àyà kuran àti hadith wa lé wọn lórí wọn yàtọ̀ sí wọn gédégbé ànágbé sọlọ́lá àríwá sọlá àwọn ti tàá lọ́dọ́gbọ́n bá fẹ́rákùn islámì yà àwọn afáà sì ti sọ̀rọ̀ ń gba wọn ìpín tí wọ́n pín sí àti ìpín oríṣiríṣi ti ń bẹ lára àkọ́kàn àwọn eléyìí tí wọ́n ń bẹ tí wọ́n ń ṣẹ́ sójú ọ̀nà tọ́lọ́n tá a jọmọ̀ tẹ́ ń jẹ́ sùnìyà ìyàtọ̀ ń bẹ láàrin wọn nípa manhaj ìyàtọ̀ ń bẹ láàrin wọn nípa ìrírí àwọn èèyàn àti tẹ́nìkọ̀ọ̀kan kàkú tọ́lákù lọ́kàn pọ̀jù ẹlòmíì òṣèlú tiẹ̀ tẹ́báwo muhadara àti ẹbí mẹ́wàá òṣèlú ọmọlọ bíi mẹ́jọ àbí mẹ́sàn-án ẹlòmíì ń bẹ tó yẹ pé tẹ́rìbíyàtò nufos kí wọ́n rí ẹ̀mí kófìrọ̀
teba wo igbegbe re bi mewa e ri ko to je won telebi ato lu fo si omo lo bi mejo abi mesan bi won se yato ni orisirisi ni e e wa ma ku woni tan vi ma awon to se pe won se eto nipa ikoko sojo sojo na tolorun e n ba wa so pe tan vi ma to da si se to da aje bi ko ti igbo esi yi asi to nbo wa lori e jamaa ye jamaa yo kana ni we se jamaat awon jamaa jamiyat ti be lo ni orilede nigeria ti an sise fun tolorun jamaa kana ni wa we se jamaat un pa ton be lopolo ti e jamiyat ahlul kitab wa sunna jamiyat tadamun jamiyat tmc jamiyat mss gbogbo won ni anjo nbara won se gbogbo won ni anjo pe afara won ti won si se wa si laarin ara won bo do si wa so fun mi pe jamaatu ni won jamaatu wahida tira la koko tin ko to kare si ona ni al farq bain al firaq lil khatib al baghdadi kalo bi yaju lati wo ipe kini ahlu sunna wal jamaa ninu ninu awon ade akoko ti an ko soro pa firaku ni e leyin ibn hasim atawon eyan mi kini tuma ahlu sunna wal jamaa o so pe ahlu sunna wal jamaa we ma se to so pe awon nikan ni muhaddithun abi awon kan ni awon nikan ni awon fuqaha nikan ni debe abi awon te se akodi yu nikan ni debe abawon usuli yu nikan ni debe o fon ka sa ni gbogbo fiatu yen ni jamaatu ahlu sunna wal jamaa lo wo to ba ri me ko wa ba mi ko wa bere ma so pe do wa fun o iyi on ka te ri e fi pe won won fon ka laari gbogbo awon jamiyat yen ni ko se nikan to so pe gbogbo awon si ani kefere to nton ba so be so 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 on be nu en to wa loju mo jabo ahlu sunna o kan je si ani subhan min awam shia ninu awon je o mo gangan nu awon ope je wa nu shia awon asaidiya ninu shia ni won awon ni asuma ahlus sunna wal jamaa ju gebi ti sheikh islam ibn taymiya so bo le ni ko se wa de ti o ka group gbogbo jamiyat jamiyatu bidawa ko wa pe won ni jamaat mustalifa asise be ti o si meji nbe an bo wa so bi jamaa ti se asise be na ni afuraju e to je la jamaa nan sa asise awon jamaa yi won gbiyanju titi di asiko ta n wa yi won fọọmu ẹgbẹ lati so awon ẹgbẹ ijọ ta n bọ wa tọka si ti tumọ si pe awon gan fura won ko to bẹrẹ dawa ti ẹ won ti n fọọmu ẹgbẹ ti o ko gbogbo ẹgbẹ ijọ tora mondi dawa tẹlẹ ko to bẹrẹ dawa ti ẹ won ti n fọọmu awon ẹgbẹ ti o se wahala ti o ko gbogbo awon ijọ ṣugbọn sise n teyan ko jẹ ojuse ọlọrun ni tori eleyi ni won ba asiko to wa fun mi a jọ wo awon nkan mẹsan kan alakọkọ mo sa ti se ni o bejila dosin kan ni alakọkọ oni wipe bo lawon ẹgbẹ ise bẹrẹ nigeria iṣọ tinu mi o ti lo si fa ki lo bi a wo die gbe a le sọtọ tọ́lá àwọn tó já sáájú mi ń bẹ́ jòkó àwọn tó mọ̀ fún àtẹ́jú ẹ̀jẹ̀ mi lọ ẹlẹ́ẹ̀kejì kí ni tí wọ́n ń fẹ́ kí ni tí wọ́n ń sòkè ní àdáfù wọn ẹlẹ́ẹ̀kẹta ṣé wọ́n rí nǹkan kan gbèsè ní nàìjíríà yàgbé orí gbèsè torí pé tíyẹ̀ bá ní ìbẹ̀rù ọlọ́run kì í ṣe pé ìpàkó onípàkọ́ nìkan ni ọmọ rí tí ó wà ní kẹlòmí ọmọ bóri tó kì í ṣe kò ní rí dáadáa kankan tó ṣe àwọn náà sọ wípé kódà nínú tí ń tọ́ka sí hikima ọlọ́run tó ga ò ní pé kékèèfèrè ọmọ ọbẹ̀ lórí ilẹ̀ yìí lórí ẹ̀pẹ̀ torí pé mọ́mì nínú ìlúgbẹ tí ò ní ṣe lọ́run lójú àgbọ̀ṣẹ́ kó sí àtúntọ́ bá rí kéèfò ìdílé tàbùtọ́ lọ́run yóò wà gbára taika house á jẹ́ àtọ́lọ́run gẹ́lá wà á sí kí ló dé tẹ̀ ná ilé ìtorí tọ́lọ́run àwa ní jẹ́rìí nà mọ́ á sì gbìjà rẹ̀ àwa náà sì tún bá ṣe tọ́lọ́run wàlẹ̀ láì ẹgbẹ́ tó gba àlùfà ọlọ́run bá lólùgbé abájọ́mọ ìdí abájọ́ tó ga jù nípa àwọn ẹ̀dá ẹ̀ aláàyè àlámù mọ̀ ní kálọ̀pọ̀ wọ̀ wọ́n lọ́ọ̀ kì í fọ́lọ́kọ́bì ọlọ́run tọ́jẹ́dá tí ò ní mọ̀ sáwọn ẹ̀dá rẹ̀ ni
ọlọ́run bá ní alọ́tìfọ̀n xabir ẹ̀ǹtó nímọ̀ tó jílẹ̀ ẹ̀ǹtó nímọ̀ finifini sí gbogbo nǹkan mọ́tò látìfù yẹn sí àánú ìnímọ̀ ntọ́ wẹ́ nípa nǹkan òní ń jẹ́ lọ́wọ́lú tẹ̀síìrì bẹ́ẹ́dọ́wí àtàwọn tẹ̀síìrì mí. ẹlẹ́ẹ̀kẹrin sọ́lẹ́tọ̀ọ́ káwà nínú jama ti ṣiṣẹ́ fẹ́sìn ọlọ́run nílùú nàìjíríà táwọn wà yìí ní ìsọdún mi o. ẹlẹ́ẹ̀karùn sẹ́nu ojúṣe ni ká pa ó kọ àwọn jama yìí rẹ́ kọjá pé káwa gbé lórí mọ́ṣáláṣí pé ó ti káwa sọ pé bolúwájú mọ́ṣkì ní ṣètò bolúwájú mọ́ṣkì ní pàwọn èèyàn àti irú nǹkan kan báyẹn. ẹlẹ́ẹ̀kẹfà òní wípé kí ni di abájọ tí wọn fi ń gbógun ti àlìjẹun ìyá tó ìsìlámìyà lè ń tọ́hàn nínú ọ̀rọ̀ wọn tí wọn ti ṣe lọ àti ń tọ́hàn lórí rẹ́dúò kí ni di abájọ tó fà á àtàwọn míì tọ́jọ wọn ti wòdù sí nàìjíríà torí pé olókùn tá à ń bọ̀ wá tọ́ka sí. ẹlẹ́ẹ̀keje òun náà ni wípé àwọn tí ó jẹ́ pé fún ọmọ takọ àwọn jẹun ìyáàtò lágbàáyé iṣẹ́ tí wọ́n ní gbogbo gbà kí ni táwọn náà dúró lé lórí tọ́jẹ́ pé tẹ́ bá ti mọ̀ ẹ́ ti mọ̀ bí àwọn ọmọdé ajú àwọn òní aṣọ mọ́ni ajú wọn ètò ọ̀hún bí ọ̀rọ̀ wọn aṣọ mọ́ni ajú wọn ètí wọ́n ń ṣe ń ta tí èsè ti nàìjíríà sọ wà lára àwọn tó wà nàìjíríà náà bí òsì bẹ́ẹ̀. ẹlẹ́ẹ̀kẹjọ òní wípé hadisi ùmẹ́fà ti fi ṣe istidlal àjọ gbòòmù àbá lórí hadisi ùmẹ́fà ṣùgbọ́n àní ìfẹ́ lójú nítorí àsìkò. ẹlẹ́ẹ̀kẹsàn-án gbólóhùn wọn ti sọ pé wà kó lùlù gbẹ́gbẹ́ àti ń lọ lálàá àwọn ṣéèfù wa ti wá wa yanjú ẹ̀ ṣùgbọ́n ń kọ̀ra in point àwọn nǹkan kọ̀ọ̀kan lórí ẹ̀ insha allah ta'ala. ẹlẹ́ẹ̀kẹwàá nínú ìtọ́ka wọn ń dáko àwọn tíra kan pé táwọn ń sọ wà ń bí tíra báyìí kí la fẹ́ sọ lórí ẹ̀ òlẹ̀ ẹlẹ́ẹ̀kẹwàá ẹlẹ́ẹ̀kọkànlá ní tí wọ́n ń sọ yìí tí ń takò jẹ̀bi yàtọ̀ ìsìlámíyà ṣé kèé ṣe wípé yóò wá jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn ọ̀tá ẹ̀sìn ìbéèrè tí kálukú ọ̀dáhùn ni nígbà tá a bá débẹ̀ èmi ọkọ̀ tọ́ka sáwọn nǹkan kọ̀ọ̀kan. ẹlẹ́ẹ̀kejìlá tọ́parí ẹ̀ òun náà ni pé kí ni nàìsí àtà fẹ́ sọ fún àwọn tí wọ́n ṣe jẹun yàtọ̀ torí pé ó ní tí a rí tí a fi sọ wípé ẹ mọ́ ṣe jẹun àmọ́ láwọn tó sọ̀rọ̀ pèlèkì sọ tí a sọ̀rọ̀ déédéé àwọn tí wọ́n sì ní kẹ́ ẹ máa ṣe oní táwọn náà rí tí a fi sọ pé kò burú ẹ máa ṣe nílùú nàìjíríà yìí àwọn tí wọn ò sí tí wọ́n ṣe láwọn ò ní ló kọ ṣùgbọ́n wọ́n ṣiṣẹ́ àṣepọ̀ wọ́n sì gbàgbé iṣẹ́ àṣepọ̀ tó láṣì ní níbi àwọn ìgbẹ́kọ̀ kan nàìsíhà wo la lè sọ fáwọn náà torí pé àníwọ̀ sọ̀sọ́là ń sọ fún wa pé adìnnù nàìsíhà ẹ̀sìn wà yìí nàìsíhà ni ìtumọ̀ nàìsíhà nínú èdè lárúbáwá méjì ni inú ká sọ fàyàkọ ọ̀ràn wọ́n sọ pé nàìsíhà tọ́wù ìdá àtọ́ ó ti ṣe nàìsíhà fún aṣọ yẹn nígbà tó bá ràn ìyẹn ni pé nígbà tó bá di pé ọ bàjẹ́ kó o tún ṣe kó o lè rí tún lò padà nígbà tó ti fẹ́ gbójú ni. ẹlẹ́ẹ̀kejì nàìsíhà làásàlì oyin tí pàǹtí bá bọ́ bẹ̀ tí èèyàn bá ń sa pàǹtí ìbò bẹ̀ ó ṣe nàìsíhà fún oyin nù ìtọ́ba fẹ́ rú mẹ́sìn ká yọ kún bẹ̀ tí èèyàn sì sára ẹ̀sìn ìtọ́ba wà nú ẹ̀sìn tẹ́nìkan wá torí àgbọ́yé rẹ̀ ti sọ pé rárá ẹ̀sìn nàìsíhà ẹ sọ̀rọ̀ òdodo fún kó lè rí àgbọ́yé ẹ̀sìn yẹn kó lè gbọ́yé kọ́lọ́hún kọ́sàlẹ̀ kún gbọ́ ẹ̀sìn rẹ̀ yìí fún wa. alákọ̀ọ́kọ́ bóò làwọn jẹ̀mìyàtù yìí bóòlù ṣe bẹ̀rẹ̀ ẹ mọ́ gbàgbé pé láàrin 1914 sí 1918 ni àdáwòlàlì ìsìlámíyà lè ọ̀fùmáníyà àtòrògíyà lóṣùgbù dáwòlà ọ̀fùmáníyà tẹ́wẹ́bà àwọn tọ́kì ni ẹ̀ ń pè ọ̀rẹ́ táàmì ẹ̀ lóṣùgbù òun náà sì ni dáwòlàlì ìsìlámíyà lè ọ̀fùmá tọ́kàn lórí ìpẹ́yì àti ìrìnnìlẹ́yìn tí wọ́n
Islamic Empire. Islamic Empire. Nígbà tó ṣubú, tété tó ṣubú, iná ni àwọn dù àwọn dáwúlà oríṣiríṣi dìde tọ́jẹ́ ti lárúbáwá. Àwọn náà sì ni ipa tí wọ́n kó kó tó di pé ó ṣubú. Ṣùgbọ́n ìfẹ́ lọ dítè pa yẹn. Lẹ́yìn ìgbà yẹn láàrin 1916 làwọn dúró lárúbáwá ń dìde. Ṣùgbọ́n síwájú àsìkò yìí láti bí 18th ni àwọn èèbó ti wà nílẹ̀ yìí, àwọn Britain tí a ti kọlu láìsí wa. Ìsàlẹ̀ ọ̀yà jẹ́ kọ́ mú lọ, tí a kọ́ detect kí wọ́n tó wá proceed sí òkè ọ̀yà. Kí wọ́n tó rí pé àwọn ilé mọ̀ ń ṣe Dáúlà Osman Dafodio, ike Dáúlà Islamiyà mọ̀ ni. Wọ́n sì bá wọn jagun. Wọ́n gbìyànjú láti pé àwọn rúùlù bẹ̀. Lẹ́yìn ìgbà náà wọ́n á ronú pé ẹja so wọ́n pọ̀ mọ́ra wọn káwọn pè ní Nàìjíríà. Amalgamation yẹn ṣẹlẹ̀ ní 1914. O ni wọ́n pa òkè ọya pọ̀ mọ́ ìsàlẹ̀ ọya. Ṣùgbọ́n ní ti ń rò ní ti ń fẹ́ pẹ̀lú ìpapọ̀ yẹn. Wọ́n pa ìsàlẹ̀ ọya bókè ọya gẹ́gẹ́ bí táwọn ti ń pọ̀ mú sọ. Kò lè bà jẹ́ wípé àwọn ará òkè ọya wọn ò ní lè padà sí Ìsìláàmù rọrùn. Torí àwọn ìsàlẹ̀ ọya àwọn òkú ṣe Ìsìláàmù tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n sì fi sọ fún wọn pé oúnjẹ tá a bá ń gbébọn lé nínú Èkó, Èkó láàmú já sí tẹ́ ẹ̀ bá fara pọ̀ mọ́ wọn, owó tí wọ́n mọ̀ gbà lórí ẹ̀ yóò ti kọjá la ẹlẹ́mọ̀lágbára ẹ̀ mọ̀ lọ́jọ́ iwájú o. Wọ́n sọ wájú pọ̀ mọ́ ti papọ̀. Nínú àwọn tí ń jẹ́ Haúsá, Fúlàní, Kanuri, wọ́n já wọn díẹ̀, wọ́n já wọn kan sáwọn outside Nàìjíríà. Wọ́n já wọn síbẹ̀ kó jẹ́ pé àwọn míì náà bẹ tí ń jẹ́ Yorùbá tó yẹ kó wọn tó sí nínú Nàìjíríà yìí. Tó jẹ́ pé ìlú bàbá wọn náà ni wà. Nígbà tí yẹn wá ṣẹlẹ̀, àwọn èèbó wọn mọ wọn wọn wá nítorí wọn fẹ́ sí Islam. Wọ́n wá kòtò láìsí wa, wọ́n sì gbé ẹ̀sìn wọn náà wá. Ṣùgbọ́n ọgbọ́n wa ni ọgbọ́n bérebére. Nínú tí wọ́n ṣe náà ni wípé wọ́n ní àwọn ọ̀fẹ́ àwọn iléèwé tí wọ́n máa sọ lórúkọ mùsùlùmí mọ́ Baptisti Nkankan. Iná ni wọ́n tún ń sọ. Agbára sì ń bẹ lọ́wọ́ wọn, àwọn ni wọ́n ń ṣèjọba. Ojú sì tún dúdú díẹ̀. Ojú dúdú lọ́dọ̀ wa, ojú dúdú lọ́dọ̀ tiwọn náà torí wọ́n ń lajú sí ni. Tọ́wọ́ pé bí wọ́n ṣe tọ́wọ́ pé àsìkò ṣe ni wọ́n rí kòlòláìsẹ̀ ṣe ni wọ́n ò ní jù wálẹ̀ láyé láyé. Ṣùgbọ́n wọ́n rí àwọn bàbá wa jẹ́ pọ̀. Nígbà tí àwọn èèyàn kan wá wò yí pé kí ló ń ṣẹlẹ̀ yìí. Àwọn sùkúù mùsùlùmí kò mọ jẹ́ sùkúù mùsùlùmí sùkúù mi jẹun tó ń dálẹ̀ orúkọ kristẹn náà ni wọ́n fi sí. Ọmọ wọn sì ní ìjọba àti gbòmìnira 1960 la gbòmìnira làwọn mùsùlùmí náà fi dìde látẹ̀kọ́ gẹ́gẹ́ tí ìtàn sọ. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ansọ́rù dí ní 1923 gẹ́gẹ́ bí tí Sheikh Adam sọ ẹlọ́wọ́ tíra wọn. Al-Islam fi Nàìjíríà 1923 iná ni wọ́n bẹ̀rẹ̀. Ìpè ẹgbẹ́ kan gbọ́dọ̀ máa bẹ tí wọ́n máa kéta fún mùsùlùmí gbọ́dọ̀ kọ́ kan fi gbogbo nǹkan lẹ̀ báwọn. Gẹ́gẹ́ bí Malik Faisal ní Sọ̀rọ̀díyà tó náà ronú wípé àwọn Shababul Islam àwọn gbọ́dọ̀ dámọ̀ àṣàṣà kan lẹ̀ tí wọ́n máa kéta fún wọn. Nígbà ó sì jẹ́ bọ́ba ni tí n tọ́lọ́run ó sì tí ó sì lù tọ́lọ́run ti rọ̀ fún ni ló bí nẹ́dí wa alàlàmíyà Shababul Islam. Látàrí ẹ̀ ni ìgbàta náà ló di wa. Ọ̀rọ̀ àwọn èèyàn ńlá ńlá nínú ẹ̀sìn láti lè gbarata lórí ẹ̀sìn wọn tọ́lọ́run bá sì fi àṣẹ sí ni wọ́n fi ń dà pé pé yẹn lẹ̀. Lẹ́yìn ìgbà yẹn Azumaratul Islamiyya òun náà tún bẹ̀rẹ̀ tiẹ̀ ní 1926 lẹ́yìn ọdún mẹ́ta lẹ́yìn ti Asarudin. Nawarudin òun sì tiẹ̀ òun bẹ̀rẹ̀ tiẹ̀ ní 1934 àti gbòmìnira rárá. Ṣé Kamaludin Nílọrin àwọn náà dá tiwọn lẹ̀ tá ń pè ní Ansarul Islam ní 1945. Àwọn MSS àwọn náà ronú wípé ó yẹ kí MSS ọmọ wa ìyẹn ni pé organization tí ó kó àwọn ọmọ mùsùlùmí jọ tí wọ́n máa fi pera wọn ní schools. Kọ́mọ jẹ́ wípé àwọn kan máa kó sọ́dọ̀ àwọn ọ̀tá nínú àwọn tí wọ́n sì lọ sùkúù yẹn tí wọ́n lọ sùkúù àwọn ọ̀tá ó ń fẹnu ara rẹ̀ sọ ní Madina. Ipé ńgbà táwọn ń lọ
en ti o ba lo ijosin jo Sunday won ni ko ma pon mi sinu apere to to di pe won de ni enu are so ninu a o si de Madina to wa se aji ni ba ta o tun affected oni ko le ma ri be e mo tun ti sele ni won ni ka won ma pon mi sinu apere ni ti won fi de church o meke bo ni o se wa la gidi pe esin lo won sa ma sinu won ma pon mi apere sa won la church o bi de soron koronu MSS form utie won bere ni before the independence 1954 in MSS bere awon isla awon arawo Sheikh Abdul Baqi awon na da isla udi le ge bi formation ti wo pe la ni 1955 le yigba ti MSS si nbe le yin odun kan gbogbo ta n wi qabla al-istimar qabla al-inhilal al-istimar ko to di wi pe agbominira lẹ́yìn ìgbà náà ló di pé àwọn iléèwé náà dìde ṣùgbọ́n àwọn iléèwé ká fẹ́ sọ òwúlẹ̀ ní jẹ́ sọ̀rọ̀ iléèwé pọ̀ markazu at-ta'lim al-arab wal-islam ti Sheikh Adam Lagege wọ́n dálẹ̀ ní 1952 al-ma'adu al-arab al-nigeri ti Sheikh Abu Talib ibn Abdissalam wọ́n dálẹ̀ ní 1957 tiwájú kí independent kò tó ṣẹlẹ̀ ẹ̀sìn wo ìṣòro tọ́lọ́run ti sọ látara ẹ̀ kọ́lọ́run kọ́ bá kẹ́ gbogbo wọn àwọn jẹ́ ìgbẹ́ ni wá ń sọ wípé wọ́n ṣe bí wà wọ́n fún lòdòdó àti ìgbọ́lá ó sì sọ ha gẹ́gẹ́ bí tálíbà ní sọ ipò wà kú lòdò lọ́lá tó fi náà bí hadithu hasan ni bí ó ṣe fi sẹ́rí ọ̀fẹ́ sẹ́rí lẹ̀ ṣùgbọ́n wá dá lé ń bẹ̀rù nígbà ọba yá yọkà mọ́lá rẹ̀ fún wa lẹ́yìn ìgbà tí independent wa tọ́jú pé agbominira àwọn ẹgbẹ́ bá tún bẹ̀rẹ̀ sí sẹ́yọ nínú àwọn ẹgbẹ́ tó tètè sẹ́yọ iná ni ẹgbẹ́ tá à ń pè ní Nasruddin àwọn ní à ń pè ní alásàlátù ní 1962-63 ni wọ́n ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ kan tó wà ní tòsí wa lọ́nà agbélé ní opposite methodist tá à ń pè ní Muslim Youth Progressive Society of Nigeria 1966 ni wọ́n dá yẹn lẹ̀ nígbàtí a bọ́ sí 70s lójú wípé tansil mọ̀ sọ àwọn èèyàn di christian ọ̀pọ̀ sí wọ́n ti ilé ìwé ti wà fún wọn ọmọ mùsùlùmí náà ni ó sì dominated lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ káàrò ju ebi ọmọ mùsùlùmí náà ni ó dominated so bẹ́ẹ̀ bá fẹ́ èmi gan fọ́nra ara mi mo wọnú chọọchì nígbà mo wà primary school tí wọn sọ ká lọ tún bẹ sí ká lọ fọkọ mọ torí pé ẹ fẹ sayẹyẹ èmi gan tí mo n sọrọ yìí baptist primary school òkè àdó ń bẹ yẹn mọ lọ mo sì tún lọ baptist primary school dì kan baptist secondary school tòkè àdó baptist ti baptist méjì adúgbò lọ́dọ̀ ọlọ́run ní gbogbo 70s yẹ ni wàhálà yẹ bẹ̀rẹ̀ àwọn ajẹ́rìí jehovah kọfẹ́ sílé tí wọn ò nílé wọ pé èsì ìbínú ọba àlé wọn lónìí wọn tó padà wá nígbà ọba tó yá gbogbo àwọn nǹkan wọ̀nyí ló di pé àwọn ọmọ àwọn èèyàn wá rí tiẹ̀ jẹ́ mùsùlùmí ká má pé ọmọ wa mélòó mọ́ ọmọ náà àwọn èèyàn wá tiẹ̀ jẹ́ mùsùlùmí ni wọ́n rí bẹ́ẹ̀ ni àwọn organisation ti ń dìde ní kótó di wípé 70s yẹn parí ibẹ̀ yẹn láti ń rí àwọn yumbas ambrosis nibrosis ipan abẹ́gbàgbé ni àwọn tí yóò sojú wọn mọ̀ kí ni wọ́n fi dìde wọ́n kàn wò wípé àwọn òwe ọ̀jẹ́ ipé káwọn mọ àwọn tí wọ́n mọ kó lọ báyìí àwọn èèyàn ikú àwọn àwọn wo la tó lè sẹ́kù pẹ̀lú wọn bá àmọ́ tọ́lọ́ fún wọn pẹ̀lú òye wọn wọ́n sá ń gbìyànjú lásìkò ìgbà náà orin kíkọ sáálé torí pé àwọn tí ònìyàn dálẹ̀ orin kíkọ ní àtòrí rẹ́dù àtòrí tẹ̀físọ́ orin kíkọ sáálé wọ́n sì fi káwọn yẹn lọ láwọn èèyàn wa náà bá bẹ̀rẹ̀ sí kó fúnfúnfúnrin kọ́ wọn wọ́n bá bẹ̀rẹ̀ sí kọrin ẹlòmíì nú àwọn ọmọ ẹgbẹ́ ọ̀dọ́ mi nítorí lọ kọrin ní iléeṣẹ́ ẹlòmíì wọn àmọ́ fòfin ni kìnìún kan ti ta sí ọfẹ́gbé kìnìún kan ta sí ni lọ́wọ́ afẹ́gbé òun ló sì lọ kọrin fún ọgbà ọ̀hún rẹ̀ dò dáadáa lọ sí ní connection yẹn tó túwọ̀ sí pé ọ̀tọ̀ ni tí wọ́n bá lọ ọ̀tọ̀ ni nǹkan míì tó bá pàdé ṣùgbọ́n wọ́n gbìyànjú lórí pé àwọn èèyàn gbọ́dọ̀ tán lára islam báyìí
níbi tí a mọ̀ dé wọ́n se sáré wọn mọ́ nísìn nígbà tó yẹ tó kúnra wọn nígbà tí ó di 1979 ní ìbò sàgáríta-dì bọ́lá ìgbé wọlé mi nínú ẹ̀tọ́ propagate christianity òun náà ni bọ́lá ìgbé wá ìtọ́ kọ́kọ́ se fún wa torí náà wọn bọ́lá ìgbé wọ́n jẹ́ inú ọmọ nípa lílọ sukúrù ọ̀fẹ́ rẹ ni mo mí o ní sọmọ bíbí rẹ o sokoto máa ń pẹ́ burúkú atọ́pẹ́ atóbe títọ́ yọlẹ̀ lọ́pọ̀ ní kàmá wọ̀ lẹ́yìn ìgbà náà lóní àwọn ọgbọ́dọ̀ gbọ́hùn mss mọ́ ní 1980 reaction yẹn ló dìde ìlóbi kọ́míò tí kọ́míò wá sọ pé ẹja parapọ̀ ìláfìrí jàìjà ní a bá bẹ̀rẹ̀ wàhálà lórí ẹ̀ ibi kò ní rí bẹ́ẹ̀ nínú tí wọ́n fẹ́ pàṣì resolution tẹ́ fẹ́ pàṣì ní house ò ní wípé káwọn èèyàn máa pè wọ́n lásùbà ọlọ́ọ̀ni òfin ṣe ọlọ́ọ̀ni òfin ṣe ọlọ́ọ̀ni òfin ṣe tí túmọ̀ sí wípé bá a ṣe ń gbìyànjú ká dá gbogbo islam àwọn kan bẹ tí wọ́n ti ẹ̀fẹ́ sun wá jẹ tẹ́lẹ̀ kásàkéṣì ara lẹ́yìn eléyìí làwọn tí ẹ wà ní outside ìbàdàn ní ẹríkà ẹ mọ̀jẹ̀ ọjẹ́ pé kọ́míò nìkan ní ọmọ bẹ̀ ẹ mọ̀jẹ̀ ọjẹ́ pé ìbàdàn nìkan kọ́míò wà ẹjẹ́ àwọn náà darapọ̀ mọ́ yín ìlọ́fà national tí wọ́n fi kún tí wọ́n sọ ní na kọ́míò ìyẹn ni pé national council of muslim youth organization so ìyẹn ṣẹlẹ̀ ní 1986 àwọn èèyàn kan náà tún kóra wọn jọ wípé káwọn ọláṣepọ̀ tí ó ní agbára wọ́n pa àwọn members inú ẹsẹ̀ mss wọ́n pa àwọn èèyàn míì náà ike ẹja sarajọ àwọn èèyàn míì ọ̀dá wọn lóhùn àwọn míì dá wọn lóhùn àwọn ní ẹn fọ́ọ̀mù tara wọn tí ẹn gbéra wọn ní nasfat ní ara 1994 ẹwọ achievement ní nasfat ẹwọ achievement ní nasfat tí túmọ̀ sí pé ojúṣe wa ní bó o ní ìdàgbàsókè ó tún máa dá sí nípa ẹ̀kọ́ nípa òye nípa àwọn ẹgbẹ́ ọ̀dọ́ yìí nasfat àtàwọn míì náà torí pé wọ́n ń dàgbà sókè sí ni nígbà táwọn bá wá ṣe àṣeètò tọ́jọ́ pé a máa sọ̀rọ̀ a máa ta wọn lọ́fà a máa bú wọn àsọjù ọpọ̀jù a lè ríṣẹ́ kankan ṣe ìmọ̀ọ́mù ṣáfì rọ̀dí ẹ̀la àdó lẹ́ńbà bú mi lẹ́ńbà kọ̀rẹ́tì mi lójú ayé ìbúlọ̀ wa bú mi kì í ṣe pọ́wá kọ̀rẹ́tì mi kọ́kọ́ wúra rẹ pé sójú ṣe rẹ láàrin àwọn èèyàn yẹn àbí wọn sọ fún wa pé christian làwọn ni wọn ṣe christian muslim náà ni wọn káyọ ọlọrun fún wa káàdí sànú ìsọsọlàm fún wọn ó rí inú wọn tí ó kú bẹẹ wọlọ lẹyìn ìgbà náà la tún rí federation of alusunna àti isaala làwọn tó fún náà tó fọọmù fashion àwọn yẹn la wà pẹlú wọn ní ìsìn tí kankan ẹgbẹ ọdọ tansẹdi representative so kọlọ njẹ kó yé dáadáa kó rí èso dáadáa ṣe àwọn ẹgbẹ́ pọ̀ tí n lè mẹ́nu bá wọn nínú ẹ̀ náà ni otm organisation of talamudin muslimi ìgbà tó wà register ti ẹ̀ announce officially 1980 ni ṣùgbọ́n síwájú ẹ̀ wọ́n ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀ àwọn tí wọ́n sì dálẹ̀ àwọn èèyàn wa tí àwọn jàmí àtúnṣòrìdíyà torí kí wọ́n wá kẹ́kọ̀ọ́ pẹ̀lú scholarship àwọn ènìyàn dálẹ̀ lọ́hùn àwọn náà ni wọ́n sì gbé wálé torí ẹ̀ ló jẹ́ pé bó o ti tà lọ́ mọ̀rún sọ́ọ̀tù tó o ti sósì àáfàá lọ́gbọ̀n rí lọ́tùn àáfàá lọ́gbọ̀n rí lọ́sì bọ́lọ̀ ń ṣe ṣe nìyẹn kò sí tọ́fẹ́ ṣe sí bó o sì tún tì í lọ́tùn tó o sì tó sósì ọmọ rí àmì studentship lára wọn kò sí tọ́fẹ́ ṣe sí a sì dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ẹnu gbogbo àwọn tí wọ́n dá nǹkan ilé kò sí tí wọ́n ń fẹ́ ju wípé láti ṣe àránṣe fún ẹ̀sìn ọlọ́run láti kanná sí ìmọ́lẹ̀ nípa ẹ̀sìn láti jẹ́ ọ́ jẹ́ wípé àwọn mùsùlùmí ò ní rá sínú àwùjọ táwa di pé a rí yàn àìgbà ṣé muslim brother náà sì ló náà à tí wọ́n àmọ́ ṣe sọ ọmọ muslim brother ni ìyẹn ni wàhálà tí wọ́n ń ṣe lórí ọ̀dọ́ kọ́lọ́mù kọ́mọ fún wọn lápá ẹlẹ́ẹ̀kejì abala aláàkọ nìyẹn kí ni àwọn àdáfu wọn kí ni àwọn tí wọn ń sùn màá kàn sọ yẹn sókè tó gbogbo àná ti mọ́ rẹ di alákọ̀ọ́kọ́ ni pé bó làwọn èèyàn ó ṣe sin ọlọ́run ẹni bí wọ́n á lè ṣe àṣìṣe kò sẹ́ tí ò lè ṣàṣìṣe
bó làwọn èèyàn ṣe sin lọ tọ́lọ̀ sọ fún wa máa kalakutu ní jíjìn náà wáyé ẹ̀sẹ̀ ìlà ní àkókò ìsàdédé bí i àwọn èèyàn àtàjà ọdún fún kí ní kájú kí wọ́n á sìn mí lọ. Ẹlẹ́ẹ̀kejì ìmọ̀ ìsìláàmù àgbọ̀yé ń pa ìsìláàmù bó ni ó ṣe fọ́nká ṣùgbọ́n àgbọ̀yé yẹn ó wà subjected sí ní téèyàn bá gbọ́yé fún ara rẹ̀ ìlànà aláàjì fi ń yé wa nígbà tí mo fún wọlé nígbà tó bá ní quran rèé tó ní tafsiri quran rèé tafsiri quran yẹn ìtumọ̀ quran based on personal knowledge the level of your knowledge will affect the tafsir ibi tó bá ní mọ̀mọ́ túláṣì ni kó affect the tafsir tó ń ṣe bó lẹ́ni tó ṣe wá mọ̀ pé òní sọ́ tó lè happy òní dáwọ́ tó lè happy pé ìgbìmọ̀ tó ti ọ̀la bùnmọ̀la kéèyàn bẹ̀rù ọlọ́run a sọ àmọ́ kẹfí sọ pé ìgbìmọ̀ yẹn lábùnmọ̀la mọ̀ sí gbọ́ ṣùgbọ́n kọ́ wọ́n jẹ pé òde olórí kálukú ọba wájú ọlọ́run bàtà wọn àfa bá ti pàkí èsì èèyàn tí yẹn ṣe pé tó wà ẹ̀ wà rìsínébù kéèyàn ó sì lò ó fàlà túnṣe kú àfúnṣe kù ẹ mọ fọra yín mọ nígbà bá nìkan sọ́ọ́tù lè hákì ṣe àwọn yòókù sọ́ọ́tù lè bọ́tì nìyẹn nígbà bá nìkan dáwà tó lè hákì ṣe dáwà tó lè bọ́tì làwọn yòókù ṣùgbọ́n adúgbò lọ́dọ̀ ọlọ́run fáwọn olórí ta níwọ̀n ṣì fẹ́ nu ara ìgbà tọ́lọ́run bá ti pé kí wọ́n rí àkíyèsí wọ́n máa lò ó ni bẹ́ẹ̀ náà sì ni ẹlẹ́ẹ̀kẹta nínú èrò wọn náà ni pé iṣẹ́ dáwà yìí ẹrù àwọn ni ẹrù tó kọjá èèyàn kan ni ìmáàmù sáfì inú ọ̀rọ̀ rẹ̀ rọ́bí aláàbì ó ní ìmọ̀ tọ́lọ́run fún ànábì wọn sọ́lọ́láwọ̀ aléwọ̀sẹ́lá àti iṣẹ́ wàhálà ti ń ṣe lórí dáwà nígbà tí dáwà bẹ̀rẹ̀ ìní àlùmọ̀ rẹ̀ wá pé kéékèèké kálukú àmútì ẹ̀ sọ́lọ́láwọ̀ aléwọ̀sẹ́lá ṣé wọ́n wá sọ fún wa pé o ní wáyù ni wáyù látọ̀dọ̀ ọlọ́run o ní wáyù tọ́ bá fẹ́ kí lé mi pé wọ́n ni mo jẹ́ dídú àsìkò yìí àwọn èèyàn ni ó sọ pé o ti ní achievement ibi ká pé o ní mo jẹ́ dead kìí ṣe pé ọlọ́wọ́ àfẹnú ara ẹ̀ṣọ́ àbí ọlọ́mọ claim ẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin o náà ni wípé nígbà tí oríṣiríṣi èèyàn bá péjọ sínú ẹgbẹ́ a lè exploit bí n ṣe lo language yẹn nìyẹn a lè exploit ibi tí káàkiri gba lágbára sí fún ṣe ọlọ́run ìwọ tó yẹ pé ìmọ̀ ntí ẹ lọ fàṣíkò lẹ́fún máa bọ̀ a nídìí ẹ máa sọ̀rọ̀ ọmọ lọ ìwọ tó yẹ pé òṣèlú ni ìlú ni interest sí ló sì mọ́ dáadáa máa bọ̀ wá sòṣèlú ń fáwọn mùsùlùmí wàá sòṣèlú fún àwọn mùsùlùmí wàá ṣe òṣèlú yìí fáwọn mùsùlùmí kárí mùsùlùmí ìwọ tó ṣe pé kákọ̀wé ni wàá lu fáwọn mùsùlùmí ìwọ tó ṣe pé mẹ́sì lórí a ní di alikọ́filatu àpèbíyà àdàwíyà àwọn ikọ̀ tó yẹ pé wọ́n ní mọ́tò wọ́n ní gbogbo ẹ̀ wọ́n mọ̀ ọ́ lọ sáyé ọ̀dọ̀ àwọn tí wọ́n ní ìdìrànlọ́wọ́ pa mẹ́tìn tí wọ́n ní di medical treatment nínú ìlú àti lóko àwọn ẹ̀yìn ń ṣe wọ́n sì ń kórè rẹ̀ wọ́n sì ti kórè rẹ̀ kọjá láti títí sìn ẹ lọ wọlé millions ti wọlé láàrin ọ̀sẹ̀ kan níbi tá a rò wípé ìta lọ́wọ́ tẹ́lẹ̀ lájẹ́dẹ́mì tọ́wá di inú ìlú nìṣẹ́ ọgbárí mùsùlùmí kọ́ ló ṣe yẹ ẹ òbí ẹ ti múlẹ̀ lọ múlẹ̀ ẹ ti lè rí inú rẹ̀ báwọn ní ṣe ṣé ń gbàtà bá rẹ tí owó òkèèrè tí wọ́n ti sọ tó fi ṣe kọ̀ bá sójú ọ̀nà ọ̀bá kọ́mọ́sálásí kí n tán kọ́mọ́ ní fúlọ̀ kọ́mọ́ lẹ̀ ní ibi ó dénú bí owó ẹni tó fi nǹkan ránṣẹ́ dénú ibi tó wà bá dúró dénú ẹnu ṣé ìyún làwọn àfisẹ̀ mi wá ìyún nìkan láwọn àfisẹ̀ mi wá etí ọ̀tán ṣòro àwọn èèyàn ti bẹ ní olè àwọn ẹni pé ìlú bá dùn mí àti ìyẹn níbi ìwó ẹgbẹ́ ọ̀rọ̀ ti bẹ́ẹ̀ ní tí ọ̀ka wàhálà ti bẹ́ẹ̀ ń gbèrè kò bẹ̀ lé pé yẹn wà pé ọ̀ka wàhálà àbódìjà àbí ui àbágbéni tí ọ wọ̀ sí síbẹ̀ tí wọn ò ní sẹ́yìn làwọn àdúró tá a fi ṣègbè sí ayé tiwa láéláé a lè dúró fún un ẹlẹ́ẹ̀kẹ́lò ẹlẹ́ẹ̀karùn-ún development ìbálẹ̀ ayé ọ̀fẹ́ ọkọ̀ you either join the development àbí mọ̀ wà láti àìjì
ise mi ti won se last panel sallam ni lu saudi arabia ni lu madina o ti akoje ti a ti si o si ya ko ya won ni a lu mi ba lu se ba ya awon ebi ojo ti a se dawa awon ni won le gbiyanju bo la se ma bagba mu ti muslimi ma bagba kese pe ise ni ka de ye ka awon ye ba lu masalas ibo ni wa si ti sele na se ko yi elekelo elekefa o na ni pe ani ota ti o se biji nbe awon wo ni won rescue wa awon ni won dabo wa ama se asike ti kan la kan to bu nbo yi ko je pe nda adaba to wa dele la mu se o se wa kan pora pe ani gba ah oluwa je san be ya bi taye de ni si awon ye kan be to ojojumo won ta ti ti lori dan ton ba ti ti gba awon wo ni oye nbe fun awon wo ni ti ba samodo eleke eleke je o na ni pe ofe oko pressure group nbe awon ti won fo organization to je pe won so fun government pe afen kan bayi bi won ba ti ri gbogbo e won o ti nu e to wa kan le influence society loro won le influence government ipe a ase nkan bayi to no wo ka awon ejo to ipo se ba ni nu awon to ko text ni ori bo to so pa won wa for governorship bi e di bo fun owo se nkan bayi negotiation ni awon lo si tegun ta nbe fun to ba si se atun ramu yen si opada se ba won ke lo pade ni ara ti a to ba ko lo ko sa le ko la ta mu asi wa ni ma lo si lo lu lo je lo esi igba ta won baba wa yan won awon mi won o fe be won fe be kesi se pe mi na support won ba da wa na wo pe abo le se amoya won lo sugbon ti won ti gbe se lori esin so amon die ni masala si lo kokale o afa ti nbe nu ile re kosisi pe to ama pe le yo to di yo kankan mo lo la lo mo so lo mi owo to ni o si na fun gbogbo awon ti en ba wun dodo re ni bo se lagbara mo kolo ko mo se ale ko fun ko si mo bla si ko fun ko fun atawa na lati wo dada kódà àwọn tí ìwà sọ pé àwọn tó há koran sórí ti wà ní ọmọ rẹ ẹwọn lẹlẹ àwa nbẹ àwọn bàbá wa sọ dínkù fọlọ nsọ tí ẹ jẹ ìmọ̀ọ́mù nù mọ́sálásì láàrin 1982 sí 88 àwọn ní ẹ̀sìn mímú láwà nígbà náà. ní ọmọ ìpé ìwà rẹ sí báyìí ó ṣe fẹ́ sin ọlọ́run bó la ṣe ní recognition lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ṣé a sọ pé mọ́sálásì kan lọ́wọ́ sọ̀rọ̀ fún gọ́ọ̀mẹ̀ntì a lọ àdìbò láti àdìbò àgbèjì ìbílẹ̀ kan ló mùsùlùmí káwá lọ gbọ́ wọn ẹ̀ ń bọ̀ wá gbọ́ ọ̀rọ̀ kúbukúbu mọ́sẹ̀jẹ̀ máa mọ̀ ẹ̀kọ́ gbogbo ayé sábẹ́ ẹ̀dà súnkì bí sàlàṣẹ wà nọ́ọ̀tì kẹyọmọ náà wà ń sọ́ọ̀tù kúbukúbu ìkànnì ọ̀fọ́ mú inú ọ̀la jama àbí jama bí ní ìlú tá a wà yóò èso lùmí o ẹlẹ́ẹ̀kẹ́lu ẹ̀ wá ń sọ ẹlẹ́ẹ̀kẹ́jọ òun náà ni wípé kọ̀pọ̀síbù kọjá pé ẹni tó bá jẹ dáyà kọjá pé gbogbo òòlù ló lè yípo kò sí ṣe ipa táwọn aṣíwájú wa ti kó lórí ọ̀rọ̀ ẹ̀sìn àtàwọn tí ẹ jókòó bí àtàwọn tí wò sí bí ọ̀pọ̀ gan ṣùgbọ́n ṣe gbogbo agbègbè ni a ṣe lè gbé kọ̀pọ̀síbù ibi tẹ́yìn náà bá ti ríra tí wọn náà ti kẹ́kọ̀ọ́ ní ìgboro ìbàdàn wọn náà máa kó wọn dọ́ǹdọ̀n kẹjọ mọ̀ sí tọ́lọ̀ kò sí ṣe ẹ̀lẹ́ máa jẹ́ gbogbo ìbàlẹ̀ máa pé àbjẹ̀lẹ̀ kò pọ́síbù ẹ máa dáhùn àwọn ẹtí mo wá lè dáhùn kì í ṣe gbogbo ọmọ ṣe lè dáhùn èmi náà tó ní pásítọ̀ àfi àtẹ̀yìn tí mo máa wá kiri ṣùgbọ́n tẹ bá ti rí ayé dáhùn ẹ máa ṣètò ìjọ àbẹ̀lẹ̀ bá tó yọjú sí yín kò bá ṣe ẹ̀kan lọ́dún kò bá ṣe ẹ̀kan lọ́dún méjì ẹ ṣá sì mọ̀ pé ẹ ló ṣe contact so etí àwọn ẹgbẹ́ islam ti ẹ wà fún rè agbọ̀n yẹn lẹ́ẹ̀kẹta nítorí àsìkò òun náà ni pé sáwọn ẹgbẹ́ yìí ṣé ẹ ti ẹ̀ ṣe nǹkan ìtí ẹ ṣe ti pọ̀ ju kápá afẹ́ sí fáìlì afẹ́ mọ̀ kálọ̀ ìtí ẹ ṣe fẹ́ sí ọlọ́run kí wọ́n tó ń sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ dá wà kí wọ́n tó bí ọ ọkọ̀ jantá lè wá sọ wípé ṣùgbọ́n mo ti sọ fún yín ìpè láta sàbóòrò ṣàrànlá kun ẹ mọ̀ rò pé aburú ni ọ̀ jẹ́ fún yín oore ni ọ̀ pàpàpà wá jẹ́ gbogbo ń dáhùn sọ yìí àwọn rìsáàtì míì nígbà tó sọ̀rọ̀ tẹ́lá ṣe ń ṣèwádìí ẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n máa ń pa ẹ̀ tẹ́lẹ̀ ṣé kò wá dé orí fún wa
emi mo gogo sanfani to wa sodo yin ki to wa se lamba ni ai mo ya awon emi ti mo contact la ro yi ki n bo won dele lego awon dele chance so fun mi with date ya le mi nka ti afun lori phone ti nka fun mi ti won ko le o wa ja sori abi o ja sori a gogo mo mo ri ru mo inu awujo o le dun ninu ti won ti ni achievement alagoko nbe ni pe won fun imoga won fun imoga won fun imoga oye to po si ori bi adori be e ma je fe loju koja ni won si ri awon eyan lori dawa olohun lori dawa olohun dawa ngba mi o se pelu enikan o se pelu opolopo eyan dawa ni ilana tawo eyan se ti a lori e se gbogbo en ti e ba se re lo laaro to de ro so na yo to ma ka ti a ṣùgbọ́n tó bá wà ní wa tó bá ṣòwò lónìí yóò fúnlẹ̀ tó bá ṣe pé ọpọlọ lónìí yóò dájọ ẹni tó nímọ̀ yóò dájọ bá a ṣe ń ṣe nìyẹn ẹlẹ́ẹ̀kẹta òun náà ni wípé wọ́n ń gbìyànjú lórí pé bóun ni àgbọ̀ yóò ṣe mọ́ ẹ̀ wà láàrin àwa wa etí máa ń fàjà lóríṣiríṣi àwọn ẹgbẹ́ ọ̀dọ́ òun wọ́n ń ṣe wọ́n ń yanjú ẹ̀ àìmọ̀ ẹgbẹ́ pé wọ́n para wọn torí mọ́ṣáláṣí gbogbo wọn jẹ́ mọ́ mọ́ṣáláṣí ìmọ̀ ń lù nígbà míì wọ́n lè suspend ẹ̀ fún years nítorí pé ń dà sí ẹ tó bá jẹ pé mọ́ṣáláṣí ó ti ẹ̀mù ilẹ̀ nìkan wà sọ pé òun fẹ́ jẹ̀mọ́ mú tú láṣì kò pọ̀ṣíbù náà ń bọ̀ jẹ́ pé ẹgbẹ́ ni kìí ṣe àwọn èèyàn kan fẹ́ kóra wọn jọ́bì kan ti túmọ̀ sí pé wọ́n rí àtúnṣe ṣe láàrin wa bẹ́ẹ̀ náà sì ni wọ́n ń ṣètò tó bá mu fún dáwà bẹ́ẹ̀ náà sì ni wọ́n ń ṣe ìtọ́jú àwọn aláìní pọ̀ nínú àwùjọ wa lọ́wọ́ pé ẹ ń bá ní ẹ̀mí dáwà yóò fẹ́ mọ ẹkún ni ọ̀fẹ́ mi máa pọ̀ nínú àlámọ̀rí ẹ̀ opó ń pọ̀ sí ọmọ orúkọ sí ń pọ̀ sí ni nítorí ṣùgbọ́n ṣe bàbá ara wa accident ṣẹlẹ̀ pọ̀ jù nítorí pé àwọn èèyàn ní àrùn wọn pọ̀ jù ṣé tẹ̀yìn tòsí ilé mi mo ti kéta fún wọn tán gbèrè láyé bóde mọ pẹ̀lú agbóni tiẹ̀ ṣùgbọ́n àwọn ẹgbẹ́ ọ̀dọ́ ilẹ̀ tó ní tọrọ ẹni tó ní kọ́bọ̀ tí wọ́n dájọ pé ẹdá kan ẹ fi ṣe àwọn èèyàn láàánú ṣébi tí wọ́n ṣe ń ṣáájú arígbà nìyẹn ní wọ́bí eléyìí táwọn ọmọ orúkọ rẹ eléyìí táwọn ọmọ pẹ̀lú eléyìí táwọn tí wọ́n ní bùkátà rẹ eléyìí táwọn ọmọ sùkúù rẹ gbogbo wọn jẹ̀mí yáàtú wọ́n sì ń fún ẹni sọ pé wọn ọmọ ṣe ọ̀rẹ́ tí wọ́n mọ fún jẹ̀mí yáàtú àfúrádù ẹ̀ tí wọ́n mọ fún àbáwọn lájọmọ bẹ́ẹ̀ náà sì ni wọ́n ń pa ìyẹn ṣiṣẹ́ dáadáa wọ́n sì ń kọ́ fún yẹn ń pa àìda wọ́n sì ní àwọn ọmọ àṣàṣàtò lè rìn níyà wọ́n ń dá skúù lẹ̀ àti hospital àti gbogbo ẹ̀dùn náà bàbá bá ṣe máa kọ́lọ̀ ń pokùn wà lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni zakat tọ́jú ojúṣe wọ́n ń dájọ́ wọ́n sì ń pín fún àwọn tí wọ́n lágbára wọ́n ń gba mílíọ̀nù ìjọ tí wọ́n sì ń pín fún àwọn tí wọ́n lágbára àti tó kárí inú wàhálà wọn nìyẹn bẹ́ẹ̀ náà ni wọ́n sì tún dáwó láàrin ara wọn láti mọ̀ wàhálà mọ̀ṣáré olè islamiyya ó ń pèrè istirakat kí èyí ọwọ́ adé ní rédíò kó sọ pé istirakat jẹ́ ń kó jọ tàbí irun fi ń sara ní dé ṣé ẹtì ẹ̀já kọ́ jọgbọ́ alẹ́ rẹ̀ tọ́ba sí wípé ọ̀fẹ́ ṣe dáwà fáwọn èèyàn ọ̀fẹ́ ṣe dáwà fáwọn èèyàn tí ń fi ń sara ní dé oṣù fẹ́ ṣe dáwà fẹ́ tí ń dáwó tí ọmọ mi jẹ́ náwó rẹ̀ sí síbi yóò ṣe gbọ́dọ̀ kalẹ̀ nù ìwà mí ìlú bẹ̀rù ọlọ́run o owó tí ẹnì kan máa fi ṣẹ̀ṣẹ̀ ọlọ́run má máa fi sára ní bí o wà sínú ìwọ tó ń dáwó tó ọmọ bí ẹnáwó rẹ sí gbìyànjú o má máa fi tí ẹnáwó rẹ sí òkè pé ń ta nídìí ní islam pọ̀ kọjá gbọmọ sọ wọn o wà sínú ẹ wá ní tí wọ́n máa dá istirakat táwọn àmì ọmọ fi sára ní ní ìtumọ̀ ẹni pé ìtì ẹ̀fẹ́ yín ó ní rárá ìtumọ̀ ẹni yẹn àlàálìmọ̀ rọ̀bá ní kọ̀gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ jáde báwọn ọ̀rọ̀ gbọ́dọ̀ ní káyì ọgbọ́dọ̀ ló ń dè ọlọ́sọ fún fìràhùn ọlọ́sọ fún múhàtí àrùn ibi àbá ilẹ̀ àwọn fìràhùn ní ìnáwó tọ̀gà fàkó ìlànàhùn káwọn ìlànà lẹ́yìnà làálàhùn yàtọ̀ ẹlọ sọrọ tọlẹ fún ibùdó ìdáhùn ìlú ọrọ bíbá abẹlẹ mọtì wọlé mọ ìjọpìlá hasan máa pèpè lọ sójú ọ̀nà ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ tọ́já pẹ̀lú wáàsí tọ́já ẹni bá fi pèpè lọ ọ̀dọ̀ ọlọ́run ta ní nínú àwọn èèyàn wa tọ́jẹ́ otm ní àbáwọn tó tún jọ wọ́n ni tí wọ́n fara mọ́ mọ́ nídìí nàbí
sawa gbonjo ko ipo won soro molidi abi yawo yen awon molidi won su lo si bi ile ise olojo ba fe ra asiko abe gbonjo bu niba ta soju ba ti poju te yen news lu won yo ile ise redi won lo ba won pe awon fe fun yin dogu loya ti mo ti lo re awon fe soro molidi eleni to so fun mi niba ta fi dey tafsir o so fun mi pe oro yi o yoro awon molidi se program kan won si fa ya ko awon si fa disi lori yi pe o leto ke yin o se molidi en to da wa la le na ko oro ta nso yi oloju meji ni bo se lo ti lo si en to po ju no ro nu quran o fara to ju tu mo ta lo ila fi ri tafsir ti khilafu fi wa be to po oro si ti ta la gogo ile ka aya ye eyin e lo ma wo inu quran chapter 37 huwa alladhi anzala alayka alkitaba minhu hayatun muqamatun wa ummul kitab e lo ma wo dile olohun lo nso tira ikale ninu tawo egbe odo se ti won ti se won se atunse laarin awon iya lona to po koda imi nbe ko won ai mo yeye to je pe won se akiti yen lori e ti se wahala lori e awon ko tu sharia nibi na wahala ti won se lori iyun ke se keke ti won sa tun le dada lo bi o tun mo so ro laida o gba gbe esin olodun mo be ni won fi n lole fo ni fi rin le fo be na si ni condition awon muslimi o improve lati gba ti awon egbe ti nbe agbere elekerin to na ni wi mi so leto lati pe ka dara po me egbe kan lu egbe islam to n sise fun dawa olohun nilu nigeria yi in so bomi o ilu nigeria ta jo foju ri ko si to buru npa pe ka ri inu awon onimo ti o so pe ko se wo be ka se ri inu awon mo so pe e mu darapo me pe ki se tuntun ni islam rara ki se tuntun rara in to le ju ba n lo iya pelu be lodo awon onimo lori e in tó sì tó fúyẹ́ ju bá ń lọ ìyá pẹ̀lú ń bẹ lọ́dọ̀ àwọn onímọ̀ lórí ẹ̀ ṣùgbọ́n kéèyàn ọjà ìpé yọ fẹ́ mọ sọ̀bjẹ́tì gbogbo làákàyè àwọn àfa wá síbi ìròrí tara rẹ̀ kọ́ da kò lójúmọ́ sọ ti ẹ pẹ̀lú ẹ̀ rí ẹ tẹ́bárí sí pẹ̀lú ẹ yọgbà má sì parọ́ má tún náà tutukutu àbí kó o fi afọmọ gbé kó o fi sí láàrin mọ́ bọ́ atọ́ka sí ìṣàlá kó o famọ́ ẹlòmí yóò tu ọ láti rí ẹlòmí yóò tu ọ láti rí ìyáfọmọ gbèrò fi sí ọrọ kódà bọlá ni ẹtọdà tó sì rí pé òdodo lélẹ ẹ téèyàn gbọrọ rẹ ní islam kìí ṣe ti ń parọ nù ọrọ àwọn èèyàn lèyàn agbọrọ lọ lọrọ rẹ ṣe bí islam hadizu ṣe nìyẹn ẹ tó wá ṣe yí pé ọ parọ ń bi ọrọ èèyàn kìí ṣe bí ọrọ anabi o sàṣálà wà dọrùn ó pè ká dáàbùn ó pè nbọ bá gbàdí sí wa wọn pe la kada wadọ a ẹ ti máa ń fún adizi ni òpùrọ ni kò sí nǹkan kan dúpẹ nígbà tó o ti ju tó ní wọra nípa ọrọ àwọn èèyàn tó ń parọ ńbẹ bóun ó sì wá gba ọrọ rẹ níbi tá a fẹ́ fi ṣẹ nípa ẹsìn táwọn àdúgbò ń ṣe ọlọ́wọ́ máa lò láti gbà tí wọn bá ti kọ́ lẹ̀ títí tọ́lọ́ fi kóun ṣòro lẹ̀ wàhálà tí wọ́n ṣe nìyẹn torí ẹ̀ la fi ń di àkíyèsí lọ pé ó lè rí nǹkan míì nínú tíra tí wọ́n sọ pé ọ̀sẹ̀ ìsáná ìsọ̀ sálà tó sì jẹ́ pé sáná ju rẹ̀ ọ̀fẹ́sẹ̀ rílẹ̀ àbí kọ́mọ̀ ní sáná ju kò mí pé kọ́ sẹlẹ̀ ṣùgbọ́n pé ká sí lọ́hùn á sọ pé lè yí kò sáná ju àbí eléyìí kò ségi ni sáná ju ọ̀fẹ́sẹ̀ rílẹ̀ ìta àgbínú yẹn ké pé kí wọ́n máa sọ pé wà lọ́hìn kò sí sanadu fún wọn sọ àwọn tó gbà wá gan ẹni tó sì kọ́ sọ ni muhammad ibn ishaq ó sì wà nù sira ibn ishaq bí wọn pàdé àná ìṣàṣà gbọ́n kò ní sanadu níta wá fẹ́ fi ṣẹ̀sìn àlè gbà aláìláì pẹ̀lú báwọn ntí tó mímọ ojú òsínú kéèké wà láàyè wọn ò fún wàdí ànábi àbá ṣé gbogbo ohun tó jẹ́ pé ìgbésẹ̀ kọ̀ọ̀kan ànábi ìṣàṣà sálà ṣé ni àwọn sàbí gbà wá ni ṣé gbogbo ẹ̀ lọ fẹ́ ṣẹ́rin lẹ̀ ni ṣùgbọ́n òdodo kúrò lọ́wọ́ mùsùlùmí èyí tí ó wúlò fún ilé ayé wa àti fọ́ọ̀nù wa ọlọ́run ti kó àwọn tó ṣáájú wọn bá dèmọ́lẹ̀ àwọn ohun tó kàn dá ọmọbẹnu tí àbáyé ti ránṣẹ́ ọmọbẹnu tí àbẹ̀wò kò ní sanadu àbẹ̀mí ò rí sanadu rẹ̀ tẹ́lómi bá wá rí alẹ́ ìdàkùn mi ní ilmi fatukurijú lánàá tí ọba ní màmí ó sì gbé jáde kò é wà kó lè máa ń yẹ dẹ̀yìn fi lè ilmi falẹ̀ sáfà tán alimuta ṣe àwọn gàmbá ti à ń ká àṣìyá
e ma lo mo nkan ai mo ye nkan ti o mo bo ba lo ma lifu ba ta sa dile kin lo bi ko kan yeso le so agbarin elekerin ti mo so ona ni pe so leto ki ajo ipo mo jama mo ti so pe ko se won bi ki irore o yato sara won o nbe nu awon ti won ni Saudi Arabia ti en ko iwe lori pe ko leto ki yo join jama kankan ṣùgbọ́n kí ni ó kọmọ sí islam tẹ ẹ bá wà gbogbo àwọn tí wọn kọ wọn láwọn tí wọn já àgbà fáànù wọn torí pé gírèdì oríṣiríṣi ni ẹlòmíín bẹ lọ́pẹ́ ìkọ̀wé rẹ onítàjẹ́ ẹ̀tọ́ ní purpose ṣùgbọ́n àwọn tó yẹ pé tìbẹ̀rù ọlọ́run tìbẹ̀rù ọlọ́run ni wọ́n ń sọ̀rọ̀ bí bákẹ́ abu zayd bí ṣe ọ̀sẹ̀mí bí ṣe abdulazeez bínú báàz àtàwọn tó dán wọn láyẹ tí ẹ bá wà sọ pé òkè o kò lẹ́tọ̀ kí yóò ṣe jẹ̀mọ́ nínú mọ́bílákàtà àbí ẹ̀sọ̀ ìdíyà ìta islam ńkọ bí nàìjíríà bí sudan àtàwọn dọ ti sudan ó tún yàtọ sí nàìjíríà tọrọ pé àwọn tó ń ṣe islam jù á lọ nàìjíríà ńkọ ghana ńkọ ọ̀rọ̀ wọn ó tún lọ yóò tún rẹ̀ díẹ̀ nígbà máa dọ́ké bí amẹ́ríkà tiẹ̀ ńkọ tẹ ọgbẹ́ amẹ́ríkà tó jẹ́ bí àkọlìyá tó lè mùsùlùmá àtọ́ à ń bẹ inú mùsùlùmí kéré gan ẹ̀yìn rí kọ́rọ̀ wọn change ẹ lọ ka fatuwa ṣe ibùdó bá ṣe ẹ lọ ka ti ṣe òtẹ̀mín ẹ lọ ka ti hókùnrin tìmá ìlàjẹ̀ mahadum islami àti ṣe òbákàlà àbúzé yìí ṣe ńgbà tó débi conclusion ọ̀rọ̀ rẹ̀ ti change torí pé ti kálukú wọn sọ̀rọ̀ lé lórí oná ẹni mọ̀sálẹ̀ kéèfà ní jìlìbù ha wàlẹ̀ mọ̀fáàsì kéèfà ní dara ọ̀hà ntọ́ba jẹ́ àǹfààní fún islam tí ó jẹ́ kí islam ọmọ bẹ kó sì máa gbèrú káwọn mùsùlùmí máa wà dáadáa bóyá láti fà fún wọn tí wọn àtakò tí wọn àtakò tí wọn àtúnṣe sálà ntọ́ba jẹ́ ntí ọ̀fà àbúrú fún wọn bóyá láti lé kúrò fún wọn nígbà tó bá ní kí wọn mọ̀ṣẹ́ gbẹ ní amẹ́ríkà bóyá gọ́vẹ́nsì ti fẹ́ recognize ẹ bóyá wọn fẹ́ recognize ẹ bóyá ló ti fẹ́ gbé nǹkan kalẹ̀ mo ti ẹ̀ ronúronú mo tún pàwọn èèyàn lánàá ike ẹ dákun ẹ tiẹ̀ fún mi mọ̀ràn torí mo ní wá sí lónìí mo ní ẹ fún mi mọ̀ràn káti ẹ̀ kọ́ sọ pé kò ti ẹ̀ṣẹ̀ gbẹ islam ẹ̀ kan gbogbo nàìjíríà yìí ẹ jọ ta bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí àfẹ́ kọ́ hospitu àfẹ́ kọ́ léwé ó kọ́ wa ni ká fi register lọ́dọ̀ ìjọba ṣé a sọ pé sọ́rí o gbogbo mùsùlùmí ni ẹ bá kọ́ bẹ́ẹ̀ o àbí a sọ pé sọ́rí o a register kí ni ìṣùgbẹ́ kọ́ sẹ́nìkan pé lóní o ṣé n láwàá ṣe nígbà ẹnìkan wí ẹnìkan ẹjẹ àwọn register ló kọ baba wa imam ibadan èyí ò lọ wá wọ́ sí ju ẹgbẹ́ ọba register o ọba register ló kọ imam ibadan imam ibadan nìkan ó wà á sọ fún ọ pé ó sì lè register ló kọ mi lọ́wọ́ pé ọba register ló kọ mi bí atọ́ máa mọ mi lánàá ni bàbá ọgbẹ́ ọ sọ fún ọ pé má dáná sáwọn ọlọ́run àbí mọ́sálásí ọjà bá lágbèsè lábẹ́ pé central mosque ọjà bá lónìí wàhálà mínú ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ ìmọ̀ràn wo lẹ fẹ́ dá sí ọlọ́run iṣẹ́ táwọn èèyàn ti ṣe lọ fẹ́nìkan kan máa sọ pé bídà kó lò bídà ti ń dọ̀ làálà kára máa gbé sórí individual ẹjọ́ àfibẹ̀ ó lẹ̀ ṣùgbọ́n ẹni tó wá ti rí wípé níbi tó ń wà àwọn ní bùkátà sí pé káwọn kóra àwọn jọ ẹ sọ lóko lórí dáadáa lẹwà torí pọ́lọ́ sọ pé wá tẹ̀sìmọ́ bí habilillahi jami'an wà lá tafaraku ẹ sọ mọ́ra yín àwọn náà máa sọ pé àwọn ọ̀tako àlàámọ́lùlì jẹ̀mọ́ yìí ká máa ṣe iṣẹ́ àṣepọ̀ àwọn ọ̀tako ṣùgbọ́n tẹ̀sìmíyà ká máa sọ lóko kí wàá ni wàhálà kí ni ó kọ kí ló kọ ṣe fún ọ tí wọn bá jẹ pé tiẹ ọsọ ló kọ máa bá lọ bẹẹ àwọn òṣè wá sí ní ìkejì ká sọ pé ìtẹyìn lájẹ máa ṣe ọdá o tẹ ló kọ o àwọn òṣè wá sí bẹẹ nítorí ọlọrun islam rọrùn pọ ṣùgbọ́n àwọn àmọ́ mú nǹkan le àwọn àmọ́ mú nǹkan le fáwọn èèyàn nítorí àgbọ̀yé tó kéré ẹni tó kírun ń gbàtà ṣùgbọ́n àyílà tó jẹ́lẹ̀ bó ṣe tó náà lọ́lọ́ kí àtẹnudọ́lẹ́ pé kò tí ì kí àgbàtà àṣírí fẹ́ wọlé kì í wọlé tán ńlọ́sàlù àrà tó kírun rẹ̀ sọ́wọ́ àpèlé ń bí díà ni àbọ̀ sọ pé ó ṣe ń tí ọ̀tọ̀ ó lè sọ pé ó ṣe ń tí ọ̀tọ̀ kéèyàn ọmọ sọ pé ẹ mẹ́ta àwọn èèyàn gba yín o ẹ gbọ́dọ̀ fowó ọjọ́ dáká o ẹ mẹ́ta àwọn èèyàn gba ọ kó gbogbo owó tí ọ̀pọ̀lọ̀ mọ́ta ẹ̀ lọ́dọ̀ àfa àwọn hanafiya mazhabu kamil wọ́n wà lórí pé èèyàn lè fi owó ọjọ́ dáká kódà wọ́n tún sọ pé òun lọ dáa ju kẹ́ ẹ fi nǹkan ọgbà yọ lọ kí ni díẹ̀ wọ́n ní purpose sharia cosmic sharia ó ní pé kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ fún wọn anabi sasa sọ pé agrinohum
عن المسألة في هذا اليوم ارى ونرى كما في مسألة جوني طبعا برايسي في نوتي نرايسي لنكا طبعا برايسي في تلوان لنكا طبعا فلو رأتي يرى بجنكا طبعا برايسي نفع شو طبعا فلو the best thing on طبعا فى to need in your Lord only take a magila sending dalamu bubu oku ti wale yo tun obere se ti o fi da lenu ta mo re o fi je ngba to ba fun lowo ni o lo na for the best sugo ise un mima en to ba wa telebu ni ko so fa won yan ida wa pe o tesun aju temi na si lo tesun aju o na ni ko lu jumuru ul ulama al malikiyya wa shafi'iyya wal hanabila atawanti ajo lori ko nde ni ka fi yo sugo so wa nu ese abi o si nu ese ki wa ma so pe a e ma je won gba yin o tẹlomi ìbá wa ń mú tiwọn ń wá ń kọ sí ọ̀rọ̀ onídàbù fún àwọn àwàm tí wọ́n mọ gẹ́gẹ́ bẹ́yà fáà náà ń takora yín àbí ńgbà tí rúmi bá dó tí mo sọ pé àwọn àlẹ́fíyà sọ ẹ̀rí wọn sì rèé tí wọ́n lọ pé ẹ̀mọ́jọ wọn gbá yín o a wọ́n tún á mọ òkè ṣé dókítà tún á mọ tí ń sọ ni ṣùgbọ́n tó bá ti sọ pé báwo àwọn eléyìí sọ báyìí àwọn eléyìí sọ báyìí ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tó pàtàkì nípa kókó eléyìí sọ̀rọ̀ ọ̀run ẹja béèrè lọ́wọ́ ara ìbéèrè àkọ́kọ́ ni ẹ o sọ̀rọ̀ ọ̀run ká wá pa ó kọ jẹ̀mọ́ àwọn jẹ̀mọ́ àtù rẹ ká wá sọ pé kò sí mọ́ ká wá mú kankan wá àbí amọ̀tí ẹ̀mú kankan wá kò sí nítòsí òwúrọ̀ ìṣẹ́ fọlọ́ ṣùgbọ́n o lè láàrin wa o lè láàrin wa ṣùgbọ́n kò sí nítòsí òwúrọ̀ ibi tó fi ń ṣàkàwé tó jẹ́ sùrùdíyà ìjọba ń kéta fún ọmọ ìlú wọ́n ń kéta fún islam wọ́n tún ní wizara tùṣùwù nílẹ̀ islamiyya odidi ministry fún islam kódà àwọn èèyàn míì tó criticize ministry yẹn egbègi ló dé tó ẹgbẹ́ tó ń sẹ̀ sẹ́pẹ́tì wizara fún islam gbogbo ọ̀fẹ́ ẹ̀kan gbogbo ń tẹ̀sí pátápátá islam ni ẹ mọ́ tó wá jọ jẹ́ wípé ìkó tó máa jẹ́ ministry for islamic affairs kọ́mọ̀ jẹ́ pé àwọn yòókù wọn ni kò sí tọ́kàn pẹ̀lú islam èmi náà yí àwọn èèyàn dé ṣùgbọ́n àwọn fẹ́ fi kéta fún islam kó wọn lè tún lákùnlé kan sí i nípa pé bí islam tún ṣe máa spread lágbàáyé àti nílùú sọ̀wọ́ á fi yun sọ̀wọ́ á fi wébi fẹ́rẹ́ pé kò síbi àwọn gan fẹ́ kó islam kó lẹ́ni wọ́n fẹ́ kó kó lẹ́tàn yẹn yẹn àti mùsùlùmí ni ọlọ́run ní ń sàánú ẹ̀sìn rẹ̀ àti àwọn mùsùlùmí ẹlẹ́ẹ̀kejì tá a béèrè láàrin òní pé sọ̀rọ̀run kápá kan ọjọ́ ìyàpá kan ọ̀rọ̀run ṣe bí tmc ó ti bẹ̀rẹ̀ tí wọ́n àmì náà sì tún ti bẹ̀rẹ̀ ṣẹlòmí òdìdí ìjàmá rẹ̀ nígbà tí ó travel ó sì sọ pé wọ́n lọ́jọ́ yẹn tí otm abẹ́ gbàgbé ni àfàwà nàìjíríà ó ní wọ́n lọ́jọ́ otm ìta àsìfẹ́ ló ń bẹ́ ni pé kì í ṣe pé otm ni 100% ẹgbẹ́ tó dáa àbí lọ́dà jù níta sọkọ́ nìyẹn ṣùgbọ́n tí wọ́n bá ti fà ayé lẹ̀ fún mọ́ tí wọ́n fà ayé lẹ̀ fún correction tọ́ mẹ́rin wá pé nǹkan báyìí kẹ́báyìí bó ṣe rí tẹ́jọ́ round table tẹ́jọ́ jókòó káwọn alájí ìsáwọ́ máa ń ṣe nǹkan lọ kí n sọ pé àánú kò la nǹkan báyìí báyìí tí wọ́n sì fààyè lẹ́fun kí ló tún dùn tọ́ da tó yùn sọ́jọ́ orí láwo ni àbímọ ni àbí àṣeyẹlẹ tí wọ́n ti ń ṣe bọ̀ sẹ́yìn láwo ni àwọn dr kọ́sì wọn alájí amúlù ti àmì àwọn àgbààgbà wa in tó dùn in tó ń fún in tó ń jẹ́ kí ìrètí ọmọ wà nìyẹn pé yóò mọ dáa sí ni ṣùgbọ́n ibi tó wà jẹ́pẹ́ nìkan náà ni sóó o làmírù o nìmọ́mù o ní khatibu lórí rẹ́díò fọ́gbẹ̀dọ́ ṣé bọ́ ṣe wá fẹ́ kí gbèsè ayé ìtara yòókù lórí nu àìmọ election ní àwẹ̀ tiẹ́ fún àwọn alájí ìsá tí wọ́n ráyè wá sí ẹlẹ́wẹ́ ló wọ́n gbọ́ wọlé àti ẹgbọ́ lẹ́ẹ̀kan wọ́n fún mi méjì tí ìbáṣe tiẹ̀ ló jẹ́ lọ́ọ̀rì kọ́jú ẹlẹ́ẹ̀kejì tí ìbáṣe tiẹ̀ yìí ló jẹ́ lọ́ọ̀rì kọ́jú ẹlẹ́ẹ̀kejì ẹyọ kan náà mo rìkọ́ọ̀dù mo sì ń bá nǹkan mi lọ ṣé gbèsè ayé tí ẹ̀yìn wa ń ṣe làwọn wa máa ṣe kọ́ possible náà kò ṣeé ṣe ẹlẹ́ẹ̀kẹta ni wípé gbogbo ẹ̀yìn òwúrọ̀ bá wà pẹ̀lú ẹgbẹ́ kan kó ṣe làákàyè sí o torí pé nígbà tí a bá ní àtẹ̀gùn ńlẹ̀ téèyàn wá sọ àtẹ̀gùn the purpose ìní ọmọ fúnra àwọn èèyàn báyìí lọ́rọ̀ sọ o ibi tí o ti wọlé sí wa lára nìyẹn o táwọn míì jẹ́ kó o ti gba fíkìrà rẹ̀ yẹn nígbà tí ọba wa wà nú ẹgbẹ́ kan ó ṣe ìtìsáàbù sí
انتساب علم وتعليم ودعوة وانو اني واوي بي اوفي كيكو اوسي في كونيا اوسي في كوكو سجونا طالون سوكوان دوا تجي بي اوتوا سوى بيون دي تجيت ان غول تجي بي تي انكو باتي نيو تي امونو او ني سي ابو ني كاسي ibi ti wo ti wole se olanu ohun si eleyameyanu islam oran onye anabi sallallahu alaihi wasallam o tawalu do bonu hadith oni la takunu imatan e godo je o pe yan o takununa ina ahsana an-nas ahsan te wa ma so pe ta yan ba tin se dada emi o si ma se dada wa ini asa wa in zalamu zalamtu ta yan ba so bi se mi o ma sa bo si si won walakin وَاتِّنُوا أَنفُسَكُمْ أَلَيْسَ سَأَلَ سَكُوِي أَلَوْرُوا إِمِي أَرَعِيِمْ إِنْ أَحْسَنَ النَّاسُ أَنْ تُحْسِنُوا تَوْ يَبَاتِي سِدَادَ إِمَا سِدَادَ وَإِنْ أَسَاءُ فَلَا تَظْلِمُوا تَوْ بَانْ سَيْدَا وَمْ بَانْ سَيْدَا تَوْ يَبَاتِي بِيَوْ لَدَوْ يَكُنْ يَبَتَوْ وَا إِنْ كَيْلَي يُوَنْ سَلَوْنَ تِيَوْ بَدَا مَا بَانْ سَيْ وَمْ بَانْ سَيْ إِنْ تِنْ تُمَا سِكْيَوْ بَوْ وَا سِتِي مَنْ سَيْنُوْ sugbọn ko wa mo lo sese afoju nti en ba wi ila bege won ba so bi ko se gan ara mo nse lo ni abi nkan mi to clear si o ti o ruju ara ti won ni o ma se ko ma se lo ibi to ti nse baje niyan ibi to ti pese niyan wa pelu awon egbe ke jo ma ko ayin lo won fura yin won loko ni won fura won loko ni ayin awon na lori nti won se olohun san won lesan re olohun sa le mo agbo yi fa wa ati fa won na awo ogun won rara a si need at top anybody igba melo a lo se siro waju olodun to da gbo wa emi o tun wa tun mu telu mi ma temi ta mi gan mo ti yanju e tan a ma sabi afin lori te se ta foju ri pe e se daada olodun so yin le san re be na le n ba wa pelu egbe o na se daada pe o ma se la kala ka itoto ko ni gbogbo awon ta joko yi awon pe amekunu leyin yin o mo se keferi o ta na bi sa so asara o bi sa salamu so pe kullu bidati kufuru ko so be sugbon so pe kullu bidati dolala pe gbogbo awa ta wa yi kullu bidati dolala ori anu gbogbo wa iwa omi ki ti o ti e ma ja si so ki gbogbo wa o joko ko ni dolala ni gbogbo awon ta ti ka ti de gbele dolala kullu bidati dolala won ni amekiru leyin won o òun ni ẹran kiri lẹyìn wọn o ṣùgbọn tá ló ń sọ sáà ń sọ ni pé kúlùbí dáà ti ń tọ lálá kọsọ pé kúlùbí dáà ti ń kúfúrú wọn á ń sọ létí ẹnìkan ó sọ ti bá dá wa sọtọ pé bídí àníwá ni kí ló tún kù nígbà tí ẹ̀ ń kọ́ sí ayé tí ẹ̀ ń ka àdísì ó tí àwọn èèyàn ọmọ kiri lẹyìn wọn mọ ta ni ó ta ló ti aláàbá tó jọ pé a sọ́sà jẹ́lí ti ṣẹgbẹ́ ni ẹ̀yìn bíbí ní ọba bọ́ sórí rẹ́dí òjò ọ̀bọ̀ ti ṣe kó sọ ẹnu tí ó sọ ní tí ó sọ oṣù làwọn èèyàn fi ń wọ̀n àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́ oṣù wọn ni wọ́n fi ń wọ̀n àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́ àti mọ̀ nítàmọ́ gbọ́nu lẹ́nu wọn ṣùgbọ́n ẹ máa ń kí ẹ̀mú pòun lẹ́kọ̀ọ́ táwọn náà sì rí pé ọlọ́run fún ọ lóye ṣùgbọ́n òye ohun ti jọjọ ẹ̀kọ́ yẹn jẹ́ so alayhi salaam ni ka ma fọnu pẹlu gbogbo ta ba n se o n sẹgbẹ ni o n se nkan mi ni ma fọnu agbẹrin ẹlẹẹkarun o na ni pe se ojuse wa ni pe ka pa gbogbo awon oko irẹ ka wa fowokan mọsalasi di abi ka ma ṣiṣẹ lẹyọ kankan mo ti tọka si ipe rara o kii se ojuse wa ni ka pa fẹ pa gbogbo oko irẹ a ni idi oko yii nigeria gbogbo n ta ba fẹ ṣe islam tọjọ awokaf tọyẹ pe n bẹ naa ni wọn naa ti rowo lati saudi a ma se loko awon egbe yen komo ba ara so abe individual komo ba ara sabe masalasi komo en to ni masalasi komo jori pe baba awon lo mi won fun ara meni ni ile kan tawon kan so fun mi pe ki won ko masalasi lori e ikan baba to file gbaya won se foundation so ni baba ba ku ikan na omo egun ogun ogboro ba lo mo tori ki se ni ihale e awon afa ni ma nbebe kankan ni a fi ri ko tó bá gbé olórí pé ilé bàbá òun ni ọgbà ẹlọgbọ òun ti bàbá òun sáyìn wá ìgbélẹ́tì tẹ ẹ bá níwèé tó sáyìn gan ó lè mú ẹsíkúùsì mi wá tí ọjọ pé bàbá òun mo ti yóò gbà náà ni ṣé bó ti sẹlẹ̀ fún odidi yunifásitì nísìn àbí òtí rẹ oṣù tí ìṣúwájú ẹ̀kọ́ máa jẹ́ ti mùsùlùmí táwọn mùsùlùmí sì ti owó lórí ẹ̀ ẹnì kan kọ̀ sọ pé àìgbọ́n àwọn gbé wa mo ti yóò ní
may sign Islam de our government de recognize here ngba je ma ti mu prove wa o mu ti yo nto to ni gbogbo o ti orun be pata o ti di family millions ni ba ma dabi nbe ti o ma fi sesin Olorun se be lati wa ma so pa be masalasi la ma gbe masari o ke bi la besi aboko ndi ba bi gba ti yan tun fe ko license si ni ojo ti lo ma ma sarifo agbari kefa kilo wa fa ti an fi n bo olujamo awon te gbo atawon mi te gbo tun si nibi